òun ìfibí ọmọ játa bàbá ọmọ ìfibí ọmọ játa tí obìnrin bá ti bí ọmọ tán tí wọ́n pa ibi ọmọ tí wọ́n pa mọ́ inú ìsásùn ní bàbá ó ta sánsán. wá pani gìrì ni ògún òru ni gbogbo rẹ̀ ní àti ṣáájú rẹ̀ fún aboyún bọ̀ bá ti wà ní oyún tó fi jẹ́ pọ́mọ̀ nítorí bá délé ayé ìgbésí ayé ìrọ̀rùn ìní ó gbé. ó ta sánsán. kódà àwọn a máa ṣe nǹkan ọlà fún ọmọ tí ò tí ì bí gan tó fi jẹ́ pé kìí ṣe pé ń bọ̀ bá ṣẹ̀ délé ayé ní ọ̀sẹ̀ tó wá máa jà raburabu. ó ta sánsán. àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé ó jẹ́ àpẹẹrẹ burúkú kóbìnrin ó fẹ́ bímọ ní ìsìn ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ kó ṣáájú ìbímọ àpẹẹrẹ burúkú ni ibi ò gbọ́dọ̀ ṣáájú nígbà tí ọmọ bá wáyé tán látò mọ́ retí ibi ọmọ ò gbọ́dọ̀ tóbi jù ìdí nu tán bàbá wa fi máa ń làkàkà láti ṣe oògùn láti rí i pé ibi ọmọ ò tóbi jù láti má kó ìnira bá abiyamọ. ó ta sánsán.